Otasansan rédíò and TV. ẹ rí i pé ẹ̀kọ́ tí ìtàn yìí kọ́ wa ó ṣe àfihàn Ògúndìjí jagunjagun nínú eré yẹn gẹ́gẹ́ bí jagunjagun tí ò mèrò, jagunjagun tí ó ní ìwà tèmi nìkan àdànìkan jọpọ́n. Èmi ò rí gẹ́gẹ́ bí ẹni tí ò mèrò, èmi rí gẹ́gẹ́ bí ẹni tó ní ìwà ìmọ̀tara ẹni nìkan, ìwà adìyẹ-gàgàrà tí ò fẹ́ kí kéékèèké ó kọ. Ìwà afẹ́ ajẹmọ́jà ayó tí ń fúnni lóko ìdí ọ̀pẹ ẹ̀rọ gẹ́gẹ́ bí ẹ ṣe sọ. Níbo ni eléyìí ti fi hàn nínú sinimá yẹn? Ẹ já wò, ẹ wo Gbógunmi. Ipa ẹ̀ nínú sinimá yìí ó fi hàn pé èèyàn pàtàkì kan ní ibùdó ogun yìí. Wọ́n dẹ̀ lè fi ọwọ́ rọ sẹ́yìn. Òun náà sọ wípé lẹ́yìn òun Agẹmọ òun ló tún kàn. Ó dẹ̀ fi hàn bẹ́ẹ̀. A rí i pé ìṣọwọ́jà ẹ̀ ó kà sí ara. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ibi tí a fi mọ̀ pé ìmọ̀ tara ẹni nìkan ni ìlú tí wọ́n rán kó lọ kólógun. Ìlú ìyàwó ẹ̀ ni. Ìyàwó ẹ̀ sì rawọ́ ẹ̀bẹ̀ sí kó má lọ. Àìnẹ́ni ní mùsàn ká mú kíkan. Ó yẹ kó tiẹ̀ torí eléyìí ẹni tó ti ránṣẹ́ tipẹ́tipẹ́ tí ó kọ̀ rí tó yẹ pé nǹkan ẹyọ kan yìí ó yẹ kó tiẹ̀ torí eléyìí kó forí jì. Ẹ já wo Gbọ́tìjà náà, torí pé ó ń wò pé ọmọ tó ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wọn tí ìṣọwọ́jà ẹ̀ ó ti jáfáfá ìgbà tí ò sí nílé ó dáàbò bo ìyàwó ẹ̀ àti ibẹ̀ gan-an òní ọ̀tá ti bẹ̀rẹ̀. Pé níbo ló ti rúra agbára báyìí? ọmọ ijó ò ní ṣé ọmọ yìí ò ní ṣé kò ní lé mi kó lórí àlééfà báyìí? Ara bíi tí ìmọ̀ tara ẹnìkan tó ti jẹyọ rí. Àti bí ó ti náà lọ palo ajérun. Torí pé kì í ṣe pé ó fẹ́ kì í ṣe pé bóyá ó wù ú pé kí ó pàlọ́ ajérun. Wọ́n ní ọmọ ọlọ́mọ là ránṣẹ́ dé tòrutòru. Ọmọ ọlọ́mọ là ránṣẹ́ dé tòrutòru. Ó fẹ́ kó kú sọ̀hún ni. Kódà gẹ́gẹ́ bí àpẹẹrẹ èmi ni ọ̀gá yín, mo wá fẹ́ rán yín pé kẹ́ lọ kó ogun ja ìlú kan. Mo wá mọ́ ọmọ ogun méjì tẹ̀lé lẹ́yìn. Odidi ìlú kan. Kò lè burúburú kí àwọn ìlú náà mọ̀ ní jagunjagun. Torí pé ẹ ti rí i pé ó fẹ́ rẹ́yìn ẹ̀ ni pé àní ẹni tó bá sọ pé àní ọmọ tó sọ pé ìyá òun ò ní sùn òun náà ní bojú tó rún pé òun fi ń wò pé ẹni tí ò bá ní já yó à ń dáná oúnjẹ à ń so oúnjẹ mọ́ oúnjẹ ni à ń fi so ẹ̀lé náà ni à ń fi so ẹ̀mọ́ su ń sè ni. Gbogbo nǹkan tó ń rò rèé ó fẹ́ kó parun sàn kò mọ̀ yí pé ó lè jagun kó ṣẹ́gun pẹ̀lú ọmọ ogun méjì ó dẹ̀ padà. Odidi ìlú kan. Ṣùgbọ́n mo sáfẹ́ rẹ́yìn rẹ̀ rẹ́yìn ẹ̀ lójó ràn nírú iṣẹ́ bá ràn nírú iṣẹ́ dé tòrutòru. Ẹ ṣeun.